So, eka wa ni bikibiki ba ti wo ikani BBC News Yoruba ati wa ni afin Oyo bayi nibi ti kabiyesi Oba Laiwola Adeyemi Adeyemi ti won ti waja ni Aboy Baba la bi gbo pe won se aisan ma npe ni bi ose melo seyin ti o si di aliyano ti baba da po mo awon baba won afina la ba yo nbi ta si bi opolopo mo Oyo ton ti wa ni waju afin bayi ikoni BBC News Yoruba e wa bayi iwaju gate abawole lo si afin Alaafin Of Oyo la wa bayi Baba wa Lamidi Adeyemi keta ni won gun mi oye ni odun 1971 ti won si ti lu o ko le laadota lori apeyo na ki won to waja ni aliano So nkan ti mo le so lori e ni asiko ti to baba na gbe yan nkan le se je bawo e se pe o ti ya ba si waja yi ko si ma si sa won mo gbe yo leyin la si yo we opolopo wa la mo ala si kankan te tele gan at least anybody that is around 60 years downwards to do mo gbo ogoto odun si sale a se se ri pa la si kan ku ni opolopo wa la gbo la ri dida kan kanu tan ni so a le so pe bo se ma la won kaluku a mo bo se ra awon to wa ngba yen but awa ta wa nbisin Alaafin ta mo lele e lot of things ka ko mo ru elomi ki le wa sele bayi elomi igbo lo ogba bayi elomi eh se mo risi nkan ni wa ninu en kokan to duro nbi leni so olodun je pa to duro sira won ko de sira wa to kunu ki le wa obi ya awon iyan ba ti o sofo ti o fi yo e le ti le so pa ni baba ni pa o si we nde si aba si bayi ben aba si bayi e ba nso aba si bayi ben ben bawo ni a se yeto ti ti ma lo awon ilu awon ilu na ni o so mo se fe sin oku won awon amu keke o le ti soro lori e so bawo agbalagba ilu na ni won mo se pe oba to kure so ba kekere ko den so ba na so agbalagba oba ni won so ilu lo ma se eto yen ba a mo pe aba muslim lo ka to ije bawo a se fe se pe o bo esin ni oba ma ni especially oba to jabi Alaafin ko se lumi ni Christian ni oni fani gbogbo won na lo wa dile ni tori pe oba kekere ko oba kekere ko so ba le yoruba to je lesin kan gbogbo oba le yoruba si se gbogbo esin to ba wa ni na ma se
won ti ba wa so nipa bi eto isikun se ma lo to si ni pe esi meteta oni baba wa se ko to waja fun afani awon ton se da po mo wa ikoni ibisi ni Yoruba le wa bayi ibi ti ati wa ninu afin ti Alaafin ti Oyo Oba Adeyemi ti won waja ge bi a shin wo bayi opolopo mo ilu lo ti sujo si inu afin bayi ti won si ti reti ki on gbe abasita ti epo lo won si tin bi pa won fe bi Alaafin ti Ilu Oyo ipakoda o seru ame tori pe to pe nka ri fi agbara si agbara wa ta fi jagun ta fi sekun kan ti fi lu ame yi o ti ju ti alo oro isoro olorun ni eni ko si lagbara leyin oro ohun tolorun ba ti ko nde o de nanu awa ta do yin na bo ba ti polorun ba ko nde o de na to pe wa na se du ni alojo lori to ju ti baba gan lo mo se du ni mo de du to ba ya re sin ta lo le mu mi le ehn ta fi gba fọlọrun ni pe to ogun a gbogbo a rin ta ri si afi n tọlọrun ba si leyin ọlọrun ọlọrun na ni ni pe a tun dupe tori pe tiyan ba ya wire ti won ma de mọle ope ni lọdọ ọlọrun a dupe npa eleyi ni pe asiko to lọlọ bi ti ana ba to ba bawo ni e se ro pe o ma ri kini pa ti ẹ wà wọn ṣe fún ọmọ ní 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 abawa je kini ele so nipa won mi mi bi won se ton gbe se ni ipinle Oyo ati ninu Oyo kankan in fact pe awon na won je omowe won si je eyan takun takun ninu ilu to je pe inu olori gbogbo oba won ko ti se ni to oni oba Yoruba titi te de London ti an gbagbo ni pe o try o gbiyanju to je ge bi eyan o gbagbo won ni o se iwon ti o le se baba na se iwon to le se ni awa ta do ile won ta ba le ti na la si ase baba bo se ri ni e ka ro baba o baba ka to lo sir okay e ga sir e pele sai baba e so fun wa sir bawo ni a fe se o ko yi sale kan oruko mi ni Adekunle Wakile are age osilu jabata Alaafin ti Ilu Oyo to baba kile yin so pa Alaafin ti Ilu Oyo ku baba o di baba lojiji o de je ibanuje fun gbogbo ilu ati gbogbo le Yoruba lapapo baba wa Alaafin baba riri baba oninore
baba oniwa tutu abi wa pele baba to fera gbogbo omo le yoruba baba alaafin baba to se gbojule baba to se fokan tan baba to gboju to gbaya sugbon olorun fe awa fe won sugbon olorun fe won ju wa lo asiko to fun baba tori pe gbogbo omo le yoruba lato kedele ila amdaru leyin baba wa ablamni doctor alaafin iku abayeye o to bi ose meji nsin okan ni omo lu ta fe di pose lu mu a pe ni sauti o pe alaji ajani mu de belo sheu o pe wa si lu oyo fun ko se adua ramadan fun gugu wa gugu omo lu won pe sugbon si je ni loju pe ti asiku ba nto ara mo lu fun agbalagba baba wa mu din ni ajani belo won na pade baba wa laafin ni bi osu kan seyin bi ta gbe pade pe awon wa ki aba pe alaafin ku abayeye omo ku ti ku le pa omo arun ti yawo le se won ni baba wa ku abayeye ablamni atada omo abirun ke ka bi esi baba so fun alaji mu din belo pe omo ara ile ketan ko se ti ku le pa o ti ku ba de iku opa ohun ti asiko olorun ba to ohun gba pe won ku ti a mo pe asara orun fun baba o je do kan fun gugu awo loye ati omo ilu oyo ati gugu le yoruba lapapo kolohun ko mo beyin baba je kolohun ko foriji baba wa iku baba yeye ablamni atada omo abirun ke kolohun se ko sibe fun baba gugu gba to ba ku ti gugu awo ba lo laye olohun ja latun potan re o awa si ni igbagbo siwaju olorun a si ni igbagbo siwaju eyan pe ilu oyo ni baje eyin baba o to do fun wa gugu eni ti gugu olubayan ti oyo meji ti bayan yo to do fun yo se ro ilu lorun ilu o se ni baje lasiko teniyan na pelu ogun olorun ni o roju ilu ora aye pelu ogun olorun sugbon aye fe teni won keyan won kuro tori baba wa baba takuntakun akikanju omo we ni baba kolo se ko se mi fun baba yes baba o ni ati gbo lenu awon oloye ti won si ti so iwe yan ti baba je ege ba ki so siwaju ko ni an fun wa ni aye lati wonu afin gangan ati ti bi gugu kali ani ni gugu ilu pata no ti pe sa afin bayi I'm going to go to the hospital.